se pataki o se koko. Ojo ibe se pataki o se koko. Emi odun baba laye o ye ko sope. Taye mo dupe fo Olorun oba idai to ga o. Taye mo dupe fo Olorun oba mi alawura o. Taye lati kekere mi omo osedito o. To fu adojo eni mi baba esufo. Nigba odun mewa mi to igbo npe ni te. Mo ba won te ni ile aye mi. Mo tun adogun odun mi to igbo npe ni 20 o. Mo tun kan rejo gba to dogun odun mi ogbon odun to igbo npe ni 30 o. Emi si mo ba won eyin wa eri pe le ma wa tonu wa ni awa ni ojo titi oni ma ma wa tonu wa akin yen ko kale e wa daruko yin fun awon tan wo yin uruko yin uruko mi ni Tomiwa Apekeola Olajumoke. Mama wa to mo ape Olajumoke e jo kini ti e fe se ko fe se birthday ni March 3rd 2023 Friday se ni boli gogo le ti fe se KBK Multipurpose Event Center leyin Ajimebi Park egbe Dove ni garage e se ani amon wo gogo le pe ati amon samon to ko le ba wa fa ba won eyan kan tu ya kan wa ye yin sin do yen e pe orisirisi awon eyan pe awon eyan lanla. Àwọn lọba lọba níjòyè níjòyè ọkùnrin obìnrin àwọn èèyàn pàtàkì èmi Tomiwa Apeke Olajumoke mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé gbogbo èèyàn síbi birthday ceremony mi èyí tó máa wáyé ní 3rd of March 2023 Friday ní KBK Multipurpose Hall gbogbo èèyàn ni mo pè o gbogbo afẹ́nifẹ́ gbogbo olólùfẹ́ mi ni mo pè o mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín gbogbo oúnjẹ wa. Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Ẹni. Orúkọ mi ni Tomiwa Apeke Olajumoke. Ọlọ́jọ́ ibi mo bá ẹyọ ó kú oríire. Mo fẹ́ mark birthday mi ní March 3rd 2023 Friday. Ṣé àwọn ohun ìrànlẹ̀ pé kí wọ́n wá yẹyìn sí? Gbogbo èèyàn ni mo pè o. Àwọn èèyàn pàtàkì pàtàkì ni mo pè ẹbí ara ọ̀rẹ́ ojúlùmọ̀ gbogbo ni mo pè. Níbo gan la ti fẹ́ ṣe? KBK Multipurpose Event Center lẹ́gbẹ̀ẹ́ Dove Filling Station lórí Àkàlà lẹ́yìn Ajimobi Park New Garage. Ọlọ́jọ́ ibi mo bá ẹyọ ó kú oríire. Congratulations on your birthday. Mo tun kan rejo.